glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la si ri e wa mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi oni on the 31 of December 2020. Hey, emi ke hallelujah si Olorun orun olupamo olusoni olodrotini lati January titi di akoko yi o bi iwo ba wa nbe to ba le ba nko ni kan gbe so wi pe ijado pin ogbon setan olugbala jago molo ori ayara o mako haleluya ni oruko Jesu ija ninu aye re o dopin amen wahala dopin amen isoro dopin amen loruko Jesu wa se bi oba amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba se bi oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality Sebi Oba bus stop Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan Olorun Mustafa Olorun mi se ri Ilera tanu Oluwa Olorun Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba o ti ma se laarin ojo meje to ma pari odun o tun fe se be ju be lo ni 2020 re ko just 2021 akori last 7 days of the year special prayer the 2020 fire from his mouth si na gboro Olorun fe pa lera lera le ogun to ku mo o gbogbo idinwa ti dena to fe ba e wo 2021 ni na ma pale mo lati ojo Friday 25 the Wednesday 30 ago mejo owuro si meje lala o ma pade oru ire ko ja lojo Thursday 31st December ago me viral eh se me fa idaje 2021 ni opo awon iranse Olorun ati awon akori emi ni o ba pelu baba sebi oba apostle doctor SMO Mustafa JP share show lati ore meji airport tabi up junction SMO lokada pe church baba sebi oba Seed of Christ Golden Church International nibele na mo gbadura loruko Jesu ina darapo wa de dominera amen Olorun atopo to si ni agbara ko so ba bi re eyin ni Olorun gbogbo en to ngbo me gbagbo ni oruko Jesu ti Nazareti oya gba iyanu re amen Olorun to mu ki odun ko wa si pari to wa si opin in the next 6-7 hours bayi a ti ma pariwo happy new year agbara Olorun po nikan gba mi ogun aye re ma dopin loni amen eyan angeli te ma close odun 2020 won ti so kale bayi eyin da ta lo gbagbo je ki lekun ogun aye won ti patapata amen o time nu ga mo send da ro badash bi oluwa ti nbe ti emi re wa me waju oluwa eni ti emi duro mo kede se ti gbogbo en to gbo me to gbagbo mo wi fun oba ipe gbogbo agbara ogun ninu aye re orun tile kun mo amen emi mo tile kun mo amen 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 go adura amen Jesu Oluwa wa amen lati jeje lati wa nu adua to gbona o lo lowo lowo to ba de eko ta bayi o ran bi orun o de jobina gbogbo ipa ti ogun okunkun patapata won a gbina papa ni waju emi Olorun mo duro bi woli Olorun alaye kan gbagbo ni gbogbo agbara to n dede ti yo lenu loruko Jesu oya igbina amen wara anugba amen Jesu Oluwa wa amen wa gba ore mi oro pataki kan be ti mo fe ba o so odun o ti n tenu bodo bayi awon nkan kan be lowo ti e na to ye ko se kini o ko tenu bodo ma je o bo owo odun tuntun awon nkan to dara to n se iwo paapaa mo amon to dara to n se o ye ko le ronu piwada
ko ye ko to gbe eleyi wo odun tuntun awon gede gede tin be lowo re iwa ibaje iwa ipa ailanu gbogbo awon ise buburu tin be lowo re ojo wo lo fe yi pada gan adem gbadua fun o adem gbadua fun o adem gbadua fun o o de tira re bonu ese o de fe jade a ko le wa nu ese ka ni ko ri ofe o po si bibele pe ka ma ri to na iwo papa o wa mura o ko wa ronu ko pa iwa re da nta npe ronu pada nu wa funra e ronu wa de pa iwa e da ko di e da tutun olorun papa se leri o ni kiesi emi o se ohun tutun kan loni bayi ni o de ku jade fun laye je o se odun tuntun na la fe wo yi je ki iwa tuntun ero tuntun awon ohun tuntun ko bere si sele ninu aye re fun olorun laye lati se yanu awon gede gede ti n be lowo re bo lo si se njo wo lo fe yi pada kuro nu e to mu nkan won e kuro eru ma n ba mi gba ti n ba ti dewe galatia ni ori karun ese kokan de ni ogun eru ma n ba mi pe ah bawo la o se la hey ti n ba le se yi tan laye se ti n ko ba le rorun wo mo gbe tori bugbe re loke ni mo fe sin mi baba ngba ba se gbogbo la laye tan laye be eyan o ba e lo rorun wo iru gbe aye wo le eyan wa o san ke eyan mo ti e wa saye ju ko wa saye ko ma ari joba orun wo papa awa ta ta de wa bi si Nigeria yi kini o te wa je gini wa the only hope ta ni na ni joba orun o ise re lo wa le o le gan o le so ogboro ran ara re lowo awon orun fe ran lowo sugbon awon to ran ara won lowo ni orun papa ma ran lowo gbogbo tolorun o fe tin be lowo re o lagbara bo lo se se e ba wo ewe galatia yen chapter 5 e bere verse 19 e ka jade fun mi nje awon ise ti ara para o ojo wo lo fe fi ise ti ara nle ise ara mo pa temi lara ni emi de lo n kontu ara so lati check ara ni gbogbo ona to tin se mistake to tin subu si nese won ba n ka jade awon nkan tin benbe ah o mo lagbara eru mo ba mi tin ba tin ka ka ti ka ti se meta ti se mewa ti se almost 17 ni awon nkan to wa nbe bo lo se fe se bayi tori pe bi odun se re koja todun re koja be lojo ori re nlo die ijoba oro ti e na somo lenu ojo te yan ba ti se to faye sile jesus ti e denu elomi ni jesus o ti se tade jesus o ti se tade de en ba ti ku jesus ti e denu ta n so fun pe yan pada waye ndo ba ti pada waye oko mi to fe mo fe rin ni pada fe ta n so fun o po n pada bo laye akoko to ni ni ko di mu dada awon mo gan po so n ta fe wa taye won to wa gba wo laye to ti ni jase e kan mo ra dada ko yi pada o ba n rose e tori pe mo e fe soro kan leyin eleyi e ba mi ka ti se won yi pasaga se pasaga nti e ni yes agbere abagbere nti e iwa eri se wa yi nti e wo bia nti e iborisa abi borisa oso soso ni o irira ni o ija ni ro mo nja abi lara nti e to mo binu ni aso o mo nsa so isote abo mo nsote adamo abo abese adamo je nso ese adamo fun o enikan o ronu pe ta ti e lọlọrun ohun gan ibo lọlọrun gbe ta n baba e ese adamo nteni kan o se to de ronu pe ah a fese langbaja lo ji kini yen ese adamo ta n so fun eri wo lo ri nipa e gbogbo nkan won yi olorun o fe e ka siwaju aroko ipa niyan iyen ni tinu mi lemi o se se tinu re lo n se enikan kan o le change mind e bo ba lo fe payan ko se to le change mind e won le ba o soro to ba lo fe ko yawo ko si to le se yo ko na na lohun se mo se ani se mo o wa tore re nja won ja pa olorun nigba ah lai a le kira mo laye hey ta lo fi jo obirin to da wu nu bibeli to fi jo to ni kan lo gbori johanu wa king game e ko ni ki oba kole fun gba to ba se le ri pe boro se ri pelu ijo to jo yi o ah gbogun to ba wo obere titi de idaji ijoba mi ko bere fun e fi mi se gomina e fi mi se commissioner e fi mi se minister olori johanu lohun bere ke wa ni game e a gbọ ìrántí ẹ mọnú bíbélì ìrántí ẹ parí síbẹ yẹn pátápátá wọn ò sọ npa ẹ mọ ká ní pé òdìbákejì ọba ni àbá sì sọ npa ẹ bẹẹ ni bá ń dẹni béèrè
titi de daji ijoba mi. So ta ni wo fe fijo si arabirin yen lo fe fijo eh oni eru odun mejo a ma joyan lowo lo ta ma joyan lowo sugbon san ko se laja pelu awon te ejo nja mo je ki yen o tun ba wo do to ta ba ti pari program mu phone e ko pe phone e ti o ba denu sa mo pe ta mo pe sa mo pe ko tun send messages inu ti e na oro be ni mo gbe wo do tutun loruko Jesu wo ra anuba amen e ba nka o po nbe yes ipa niyan eh eh imo ti para mo ti para irede oru ati ruwani ati ruwani awon ti mo ti wi fun yin tele te ti ngbo tele tele gaga bi mo ti wi fun yin tele ri pe eh awon ti se nkan ba won ni eh ki yo jogun ijoba larun interu ti ban mi niyan to ba ti se nkan won yin o leyan le jogun ijoba olorun so on lati ronu puwada ronu re ko de pai wada tori pe olorun setan lati da olare sugbon akole wa ninu ese ara kani ki yore ofe olorun po se ti ya ba n gbadura ni gbogbo igba ti ya si n gbo ni ruru wawe mo ti ya ko ba jawo kuro ninu ese inu olorun ko le yo si wa ese ni egan orile ede o ododo ni gbe orile ede ga tuna o jawo nu ese patapata ko si gbo tolorun loruko oluwa mo so fun o pe bo ti ronu puada lowo lowo ti okan re gbogbe lowo lowo loruko Jesu emi mimo afiyanu re be owo amen pari adugba amen wa gbo mi dada odun lo so pe se ile na lo ti kapinu ya bayi ah ile okay no problem sugbon so mo pe ti aye ba gba nkan lowo eyan eyan gboro gba pada be ni awon mo woli gan ninu bibeli nigba ti nkan bo lowo won won pariwo pe woli e sanu ah ibi tele de ko si n to le ran wa lowo aforo olorun woli nla le pe to le ran wa lowo a sare kane tori akoko a lo sinu iwe mo iwe awon oba la lo lori kefa ese karun lati bere kilo tele jo na won lo toro ake won de fe ko ile fun olorun be de je pe le alufa na fe ko won fe ko le alufa ni but won o ne ohun ti won ne ohun na ni won se won lo ya ake won bere si gegi leti odo na ta gegi na nigba ti won gegi debi kan ake foyo nbi to ka won lara to o foyo o de ko sare odo pa ki de sodo eke odo ti o se kandu ni awon odo ti mo jin buku iru odo be ni o de ja sinu e nkan ko wa sele ma fe ka ba mi ka iwe yen yes awon mo awon woli wi fo ele sa pe aha sa wo na ibi ti awa gbe je ko ni waju re o aju fun wa o wa considerate pe ibi ta wa yi o aju fun wa opolopo eyin ero ti woli won ero tolorun tara won nikan na ro but awon boys won yi won ro nipa ti woli ba ibi to wa yi o ti aju ki la le se nta le se ni pe cast extension won fe se extension yes jẹ́kẹ́ àwa kí ó lọ àwa bẹ̀ ọ́ àwa bẹ̀ ọ́ ìjọ dání aha kí olúkúlùkù wa kí ó mú ìtì igi kọ̀ọ̀kan wá yes ìjẹ́kẹ́ àwa kí ó ṣe ibìkan aha tí àwa ò máa gbé aha ó sì dáhùn wípé ah ẹ máa lọ yes ẹnìkan sì wípé ah kí ó wù ọ́ ó wù ọ́ èmi bẹ̀ ọ́ ah láti bá àwọn ìránṣẹ́ rẹ lọ yes ó sì dáhùn wípé ah èmi ò lọ yes bẹ́ẹ̀ ni ó bá wọn lọ aha nígbà tí mo sì dé jọ dání ah wọ́n kó igi wọ́n kó igi ó sì ṣe yes bí ẹnìkan ṣe ń gé ìtì igi tiẹ̀ tó ń gé yes. àáké yọ sínú omi. àáké foyọ odinú omi yes. ó sì kígbe. ó kígbe. ó sì wípé. ó wípé. yéé olúwa mi. wòlí sànù mi atọ́rọ̀ ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ẹ jẹ́ pé ààrẹ tó yáwó ọlọ yáwó a tó yọ nínú ẹ̀ a tó fi ṣe olúwa irú àwọn bẹ́ẹ̀ ìtara ńlá máa ń wà ẹ gbọ́ mi gbogbo ẹ tẹ jẹ gbèsè tẹ dẹ tún so sídìí yín lórúkọ jésù ọdún 2021 tó fẹ́ lọ wọ̀ yẹn lórúkọ jésù ọdún ògo ló máa jẹ amen iata udi maza lórúkọ jésù ọdún ògo ló máa jẹ amen ó lọ tọrọ ẹ kò láàké bọ́t ó lọ tọrọ ẹ ọba pa ó jẹ́wọ́ à sẹ́rẹ̀sẹ́rẹ̀ ó lẹ tó máa ń jẹ́wọ́ fún ó níbi tọrọ máa ń dé téèyàn jẹ́wọ́ ara ẹ ó ti mọ̀ pé rò pé tó ní àkéyàn rorò torí pé bẹ́ẹ̀ pé ó kígbe ó ké wòlí ìsánú mi ó àáké yìí ó kọ gbọ́dọ̀ sọnù àlérí lẹ́wọ̀ atọ́rọ̀ ẹ̀ ni yes. atọ́rọ̀ rẹ̀ ni ènìyàn ló wá sí wípé wòlí dáhùn pé níbo ni ó bọ́ sí. sọ lè mọ ibi tí ó bọ́ sí gangan gangan gbọ́ mi dáadáa ǹjọ́ lè sọ fún mi ibi tí wọ́n ti gba ògo lọ́wọ́ ẹ̀ ǹjọ́ mi tó gbà
ki lo se njo na tan fi gba then ta lo bari tan gba lowo e ese wo lo da tan fi ri gba lowo e nkan kan lati sele ko to di pe aye ma ri nkan gba lowo eniyan o de men to gba so only lo woli sori to ba se se ni to ba n gbo mi bayi ta ba ti pari program program si lo lowo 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 bayi o lo lowo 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 bayi ni headquarters ya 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 o o ma ni agbara loni adura o ni agboro fi sere tori wi pe e ojo kan so to ku for this year niyan be si ni o ni awon kan to gba lowo e to gboro gba pada to tun wa di amure won gboro gba lowo e mo loluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro wa gba pada amen yes o si fi be o aha o si gege kan yes o si so sinu re aha irin na si fo soke o so e ma wo o so igi sinu mi irin to wa ni sale o fo soke yes nitori na ni o wi pe aha mo mo o si nawo re o si nawo re o si mo gbogbo ntaye ti gba lowo e na ju li hindafa ti ami re ba ni tumo nibi to wa loruko Jesus o ya gba pada amen ah o to di pe jobu o gba pada ah ise lo se o ifarada nla won pon loju o sa isan o da lai lowo mo gbogbo duki ati lo gbogbo ohun ta pe ni company won fodo papa in fact won run patapata ti o si nkan kan mo ah o wa wonu adura o de gba pada a second beti job lo a ma lo ni program lo ni ko te ri pa ma ke open year ibi kibi to ba wa prepare e ko jajo pade be ni gbogbo branches wa pata ni the same program ti ma waye e to ba sumo to si e tete ma lo be bye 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 ka jo gbadura bi oluwa ti be ti emi re wa ni wo ju oluwa ti emi duro ohun ta ye gba lowo e ti o je ori kojo ni 2020 o ya gba pada amen yes oluwa wa amen gbadura fun gbogbo eda to n gbo mi lowo lowo ibi kibi to wu ko wa to ba le nawo soke mo gbadura odun ti o fe se yi odun ayo ni o je amen o wa ba mi sare korin odun lo sopin o baba mi mo fi sare so wa o to mataya o ti o pa wa lekun o lodun tuntun mama je ko sele si wa o baba rere a je gbo lori sukun a je gbo so apobora ogun roju je roju mu mama je ko je ti temi alafia pipe ni mo fe pita ni lore je mri no je mri lo baba wa se ni logo ma je ntawo na ma je ntara ka lodu tutun labo lorun mi labo mama je ko fire temi sapile lodo soso mama je ko ro mi ja so lodo re dabo olorun mi dabo o ti o pa wa lekun o lenu odun mama je ko sele si wa o baba rere mo gbadura fun gbogbo eda to n gbo mi mo ni odun ti o fe se loruko je odun ayo ni o je amen ati okunrin ati obirin ati omode ati agba to nbe ninu le ibi kibi to wu ko wa bo je ninu moto ni bo je orin lo ni loruko jesu odun ayo lo ma se amen o wa sare pariwo oluwa o je ki so odun ayo ma je ki sele buruko sele nile ile so adura loruko jesu loruko jesu loruko jesu emi mi mo oluwa mo mi sa odun ayo aseni atoko mi aseni atoko mi oluwa mo mi sa odun ayo oluwa mo mi sa odun ayo oluwa mo mi sa odun ayo lo je ki sa odun ayo aseni atoko aseni atare ola je sa odun ayo ola je sa odun ayo ola je sa odun ayo ni oruko jesu kristo olowo mo gbadura loruko jesu fun gbogbo eda to ba le ra mi se loruko jesu o ni gbalejo oran amen alejo ti o ko bo loruko jesu ko ni wole to wa amen mo gbadura fun gbogbo eda to ba le ra mi meje se loruko jesu o ma gbalejo ayo amen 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 amen
Jesu. Ọlọ́run tó pọ̀ ní ipa àti agbára. Àṣẹ ńlá tí ò yí padà. Ẹ̀yin ni o. Ọlọ́run o. Elédùmarè. Ọba ògo. Ẹ̀yin ni o. Ọlọ́run o. Àwẹ̀ máa yẹ òun. Alágbára ká tó dáyé lẹ́yìn tí wà ká tó dáhùn lẹ́yìn tí ìjọba Ọlọ́run bàbá Ọlọ́run ọmọ Ọlọ́run ẹ mi mímọ́. Ọlọ́run ọmọ Ọlọ́run ẹ mi mímọ́. Jehovah, you are the most high. You are the most high God. Jehovah, you are the most high. You are the most high God. Jehovah, you are the most high God. You are the most high God. Jehovah, you are the most high. Yeah. You are the most high God. Ọlọ́run ẹ ṣe. Jésù ẹ ṣe. Aláàbò jùlọ ẹ ṣe. Kò sọ bàbí rẹ. Ẹ̀yin ni Ọlọ́run olùpamọ́ wa. Ọlọ́run ààbò wa àní ibi ìsádi wa ẹ̀yin ni kò sí ẹlòmíràn. Gbégbéga ni orúkọ rẹ nítorí pé ẹ ṣeun nítorí ti àánú yín dúró láéláé. Fún ààbò yín fún ìpamọ́ yín fún ìṣẹ́gun fún ìwòsàn fún iṣẹ́ àmì fún iṣẹ́ ìyanu fún ojú rere àti orí ọ̀fẹ́ tí àwárí gbà á gbé yín ga nítorí àwọn ìyanu yín ẹgbà ọpẹ́ wa. Amen. Ẹgbà ọpẹ́ wa. Amen. Ògo ni forúkọ ńlá rẹ. Hallelujah. Ògo ni forúkọ ńlá rẹ. Hallelujah. Ògo ni forúkọ ńlá rẹ. Hallelujah. Gbàdúrà gbogbo etí tó ń gbọ́ mi lónìí lórúkọ Jésù tí ní sáti ó yá gbà ìyanu rẹ. Amen. Mi ò mọ táyé gbà lọ́wọ́ rẹ ṣùgbọ́n wọn náà mọ̀ pé o nílò àti gbà padà o dẹ̀ ń láti gbà padà torí tí wọ́n bá gbà nǹkan lára èèyàn nǹkan iṣẹ́ yìí ò kì í pé mọ́ ọ dàbí mọ́tò tí o gbé fún mẹkáníìkì tí wọn ra yọ nǹkan pamọ́ kúrò lára ẹ̀ iṣẹ́ rẹ̀ ò lè pé kọ́dà tí plug ẹyọkan tuntun bá yọ kúrò ní inú ẹ́ńjìn ṣé kò ní ṣiṣẹ́ ni àbí iṣẹ́ rẹ̀ ò tiẹ̀ ní pé kọ́dà tó bá wẹ́ẹ̀tì lásán iṣẹ́ rẹ̀ ò lè pé tó bá yọ kúrò nǹkan bó ni ó ṣe rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni àgọ́ ara ènìyàn rí tó bá gba nǹkan lọ lára èèyàn àlàáfíà yẹn ò lè pé ó ń láti gbà padà èmi ò mọ àwọn tó gbà á àmọ́ bí ìwọ bá gbàgbọ́ ní orúkọ Jésù ti Nasareti ẹni tó ni kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́ tó bá sí ẹnìkan ò lè tì tó bá tì ẹnìkan ò lè sí mo gbàdúrà gbogbo táyé gbà lọ́wọ́ rẹ ó yá gbà padà. Amen. Ní orúkọ Olúwa ó yá gbà padà. Amen. A máa gbà. Amen. Máa gbà. Amen. Ó yá. Amen. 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 Gbà. Amen. Ó yá. Gbà. Amen. Wàrà ànúgbà. Amen. Ọkàn rà balẹ̀. Amen. Ìlérí àṣẹ. Amen. Wà á dẹ̀ ṣe bí ọba. Amen. Jésù Olúwa wa. Amen. Fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè kọ nọ́mbà sílẹ̀ 070-4178-0219 send the message yẹ sórí ilé 080-820-8888 tọ́lọ́run bá fi sí ọlọ́kàn láti ṣe ohunkóhun fún iṣẹ́ ìránṣẹ́ yìí láti sọ́pọ́tì prógrámù yìí kọ nọ́mbà sílẹ̀ 3032670285 bọ́lẹ̀ kan sí 3032670285 Mustapha Solomon Moses ló máa gbé jáde ní First Bank gbọ́ mi
bi Oluwa ti nbe ti emi e wa ni waju Oluwa ti emi duro wa ara anugba amen gbogbo irugbe ti o ti nfun lati January Olorun mi en ti mo sin ni osan ati ni oru mo gbadura fun gbogbo awon eniyan yi ni oruko Jesu ba mi sile ko anu fun amen Olorun abuko fun amen lopolopo Olorun abuko fun amen loruko Jesu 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 Olorun abuko fun amen gbogbo nti o nse Olorun ri o ikoko lo tin se but ni gbangba loruko Jesu ise aye Olorun a san fun o amen wa de ra anugba amen Jesu Oluwa wa amen mo gbagbe ibomu re o se pataki mo dani gbogbo ti o ba lo bi apere igbagbo e mo ko ya si mimo amen o ku fu eje Jesu amen yo si se agbara amen Jesu Oluwa wa amen ma gbagbe program yen gbona lowo lowo jajo pade nbe ka jo gbadura to ba ti dore mi jagugu so pe church si bi oba lo nlo won gbe o wa be to ba de junction airport so pe church si bi oba lo nlo won gbe o wa be bi Oluwa ti nbe ti emi re wa ni waju Oluwa ti emi duro wa ara anugba amen yo de dara fun o amen so fe nikan legbe re pe Emi gogo leriko Olorun Mustafa Olomo mi seri Inara tanu Oluwa Olorun Apostle Dr. SM Mustafa JP Baba se bi oba o ti ma se laarin ojo meje to ma pari odun o tun fe se be ju be lo ni 2020 re ko just 2021 agori last 7 days of the year special prayer in 2020 fire from his mouth in agboro Olorun fe pa lera lera le ogun gbogbo ìdínwà ti dènà tó fẹ́ báyìí wọ 2021 ni náà máa palẹ̀ mọ́ láti ọjọ́ Friday 25 ni Wednesday 30 aago mẹ́jọ òwúrọ̀ sí méjìlá làwọn máa pàdé orí ìrẹ́kọjá lọ́jọ́ Thursday 31st December aago mẹ́fà ìrọ̀lẹ́ sí mẹ́fà ìdájí 2021 ni ọ̀pọ̀ àwọn ìrìnsí ọlọ́run àti àwọn akọrin ẹ̀mí ni ó máa pẹ̀lú bàbá Sẹ́bí Ọba Apostle Dr. SM Mustafa JP ṣàrẹ̀ṣẹ́ o láti ọ̀rẹ́ méjì airport tàbí Hope Junction ẹ̀sẹ̀ fún olókàdá pé Church Baba Sẹ́bí Ọba Seed of Christ Glory Church.